mo mọ àwọn obìnrin tó fẹ̀yìn lélẹ̀ láti di olókìkí nídìí iṣẹ́ tíátà. Jide Kosoko ló sọ bẹ́ẹ̀. bó tilẹ̀ jẹ́ pé ojúmọ́ kan àrà kan ni lágbo àwọn amúlùúdùn pàápàá jùlọ láàrin àwọn òṣèré tíátà, àmọ́ ṣá gbáǹkọ́gbì lèyí tún jẹ́ o nígbà tí àgbà òṣèré kan ọmọọba Jide Kosoko ṣe fọ́gbà yàngà lórí ètò onígbàdégbà kan lórí amóhùnmáwòrán àti ayélujára lórí bí àwọn òṣèrébìnrin kọ̀ọ̀kan ṣe máa ń mẹ́yìn lélẹ̀ láti di ìràwọ̀ òṣèré lẹ́ka eré àgbéléwò. Jide Kosoko lórí ètò náà fi ẹnu kún oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ láàrin ìlú tó sì fi èrò ẹ̀ hàn, àmọ́ ṣá o lára èyí tí ayé gbámú tí wọ́n sì ń kọ bí orin láàrin ìlú ni bí àgbà òṣèré náà ṣe ní alala ńláńlá o ẹran kìlà jẹ́rí. Ó ní kò yẹ kó yani lẹ́nu rárá o wípé àwọn obìnrin kan ń fi ara wọn dì láti lè di ìràwọ̀ òṣèré. Ó ní kódà òun mọ àwọn mìíràn nínú wọn tí wọ́n sì ti da irú àṣà yìí sẹ́yìn tí wọ́n sì jẹ́ gbajúmọ̀ táyé ń pòkìkí lóde òní. àgbà òṣèré yìí tó tún jẹ́ bàbá fún àwọn olókìkí nídìí iṣẹ́ tíátà ló tún ṣàlàyé tẹ̀síwájú wípé láti ayébáyé ni àṣà yìí ti ń bẹ tí kìí sì ṣe láàrin àwọn òṣèré nìkan, àti wípé kìí ṣe ohun tó le tó bí àwọn kan ṣe máa ń mú láàrin ìlú. Ó ṣàlàyé wípé bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni wípé àwọn agbésinimá jáde kọ̀ọ̀kan àti àwọn adarí eré máa ń nawọ́ gbígbọ́ iṣẹ́ ara ẹni sí àwọn òṣèrébìnrin kọ̀ọ̀kan pẹ̀lú ìrètí àti sọ wọ́n di olókìkí nídìí iṣẹ́ eré, àmọ́ ṣá Jide Kosoko ṣàlàyé wípé wọ́n fún ní ìtẹ́lọ́rùn o lórí ọ̀rọ̀ náà. Ipá ò rajà bẹ́ẹ̀ sì ni ipá ò tá, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ó kù sọ́wọ́ òṣèrébìnrin tí wọ́n bá nawọ́ àǹtí ẹmẹ́yìn wá sí láti lè jẹ́ wọn níhò àbí kó kọ̀ jálẹ̀ tí kò sí ní wàhálà àbí ìfipámúni nínú bíi ti wù kó mọ̀. Jide Kosoko mẹ́nu lọ́rọ̀ débi wípé àwọn òṣèrébìnrin kọ̀ọ̀kan tó ń fẹ́ láti di ìràwọ̀ òṣèré a máa wá àǹfààní àti jọ̀wọ́ ara wọn fún àwọn tí wọ́n bá gbàgbọ́ wípé wọ́n lè sọ wọ́n di olókìkí. Ṣé àṣà kan ló lọ báyìí wípé ohun tí a bá ní la ó fi wá ohun tá à ń fẹ́ tí a kò ní? Ó ní bí ọ̀rọ̀ fífẹ́ àbí ìbálòpọ̀ bá wáyé, ọ̀rọ̀ àwọn méjì tó nílò ara wọn ńlọ wọ̀nù ni, tó sì jẹ́ wípé kò gún ẹnikẹ́ni torí wípé oògùn tó ti jẹ́ bí idán fún àwọn ẹnìkan sẹ́yìn wá òun ló jẹ́ o. Nínú èyí tá a ti rí àwọn òṣèrébìnrin kan tí wọ́n ti di gbajúmọ̀ lóde òní. Bẹ́ẹ̀ ló tún tọ́ka wípé òun tún máa dájọ́ ilé ẹjọ́ májísírèètì kan tó náà ti fi abẹ́ lànà fúnra rẹ̀. Fún ìdí èyí kò jẹ́ tuntun o, kò sì mọ́ láàrin àwọn amúlùúdùn nìkan. Oyindamọ́lá Ọlásùpọ̀ ló ń jábọ̀ ròyìn fún Ìta Fàájì.